Thank you. Thank you. When it comes to false parties, legendary, the king himself. In Yoruba land, the only Mayogun, the power of all time. K1 Ultimate is coming before the midnight soon. And I would like to acknowledge the president of our Africa, boss. I acknowledge you greatly. Moondew TV, showcasing African entertainment. Guys, I go by the name Billy Key Entertainment all the way from UK. I'm here to celebrate K1 The Ultimate New Year party. It's all white party. And we are outside here. A lot of celebrities are here. And you know when it comes to K1 The Ultimate, the king of Fuji music, everything is all about dance, dance, dance from night till morning. Guys, keep watching Moondew TV for every nice event happening in Nigeria. Don't miss it, guys. Moondew TV. Thanks very much for supporting us always. Yeah, what's up, my people? I go by the name J.H.Y.B. pronounced Jibo, aka the Rapoli, aka Babo Ibo Sense, aka Adra Elijah. And definitely, this is Moondew TV. But we are here at K1 The Ultimate Show, live here alongside Billy Q. And I'm here to have fun. Happy New Year, happy 2023. This year is very important for Nigerians. It's the year we are going to that ballot box to vote. Get your PVC, vote wisely, and we shall have a very beautiful new 2023 new Nigeria. God bless you out there. God bless you. Yeah, my name is Rashid Atonade Kule, aka Shanko, winner of Fuji. We are all because of our father, our godfather, K1 The Ultimate, King Gwasan Marshal, Adegore Akoko. He's our father in the game. He's our father mainly. I can't even say much. Everybody knows about him. And we are here to enjoy with him tonight. We are expecting something great from him tonight. A lot of great performances from Baba himself. Dondo, you know K1 now. He will never disappoint us. Ẹ̀yin tèmi nílé lókè òkun ní gbogbo ibi tẹ́ tí ń wò wá ẹ kálẹ́ o. A wà ní K1 The Ultimate Concert, second edition. We came here to have fun. We came here to marry. Celebration mood. Ó ti yé yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ máa wo Moondew TV lọ. Ẹ má change down yẹn. Kẹ́ máa gbádùn. Good evening, everyone at home. I go by the name Farouk Buhari, aka J Maka. Tonight we are outside to celebrate with our father K1 The Ultimate New Year Festival 2.0. Hello, my name is Adeola Oyebanjo. I'm the MD CEO of Villami Properties. I'm into real estate investment, and I'm happy to be live right here at Lekki Phase 1, where we are having the get-together with Hunter and all-white party here in Lekki Phase 1. Hey guys, my name is Akinola Ela, creative camo of the NEPA Boys. Happy New Year. I wish you more of this on earth. Ladies and gentlemen, keep watching Moondew TV. I think you are doing well. My name is Adekunle Ademeso, the CEO of Esho Promotions. Happy New Year to all my fans. Happy New Year to everybody. I'm here today to celebrate the king of Fuji music, K1 The Ultimate, and at the same time, Hunter Promotions from Canada. I'm part and parcel of this great event. As you know, my name is Esho Promotions, and I always support everything good. Promotion is my joy. Hello guys, my name is Rotsi Misa Lami. I'm an actor, model, and a filmmaker. I'm currently at the live show for K1 The Ultimate
January 2nd, 2023. Put together by the Hunter. Honestly, I was here last year and I had fun. I'm also here this time around to have fun. Basically that. So tell us 3 things you like about K1. What I love about K1 has been his involvement. You know, I started listening to him since I was a little child, and hey, here I am today, still listening to him, and it's still very, very relevant. You know, so I appreciate that about him, and that's God's grace. I wish for more of that. Orúkọ mi ni Lanre Teriba. Orúkọ mi ni Lanre Teriba tí gbogbo èèyàn mọ̀ sí Atóríṣe. So àwa celebrate pẹ̀lú ọ̀gá wa Alhaji Wasiu Ayinde K1 the ultimate. So fún ọdún tuntun all white party táwọn máa ń ṣe lọ́dọọdún. So nǹkan táwa ṣe mí nìyẹn. A dẹ̀ fẹ́ sọ fáwọn olólùfẹ́ wa wípé a kú ọdún a kú ìyèdún ẹ̀mí aṣọ́pẹ́ o. Hi, all allies. My name is Owel Ademola. I'm an actor, a filmmaker, and a movie director. I'm here for K1 White Party, and I'm just here to have fun. I'm here to be entertained. I'm here to enjoy myself. Here to jolly, and I wish you all a happy New Year, a prosperous New Year. Thank you. Adékọ́lá Tìjání tí ẹ máa ń pè mí ní Kamilu Kompo mo ń fi àsìkò yìí sọ fún yín pé orí ètò la wà o níbi tí a ti ń ṣe ìkómọjáde síta ìyẹn nínú ọdún tuntun second edition ti White Party Night tí a máa ń ṣe lálaalẹ́ ọjọ́ kejì àbọ́jọ́ kẹta nínú ọdún tuntun nínú oṣù kínní King Wasiu Ayinde Marshal àwọn ti wà níkàlẹ̀ Bilikiu àti The Hunter promotion náà ti wà níkàlẹ̀ ẹ ṣáà ti mọ̀ ètò wa ní kẹ́ ẹ máa wò. My name is Femi Adebayo. I'm a filmmaker, a Nollywood actor. Of course, it's about celebrating the entrance of a new year. Hunters promotions have been doing this. I think this is about this second edition. So I was at the first edition and I'm glad to be there. So we are here to have fun and of course, thank the Almighty for bringing us here today. So what are your expectations tonight? Fun, excitement, ijo, ìlú orin, àkàwá ṣeré náà ni. That's why we're here. I know you're a good dancer anyway. Èmi Can kẹ̀. you sing one of K1 songs? Èmi á máa sọ pé tíátà dòwó tíátà dọ́là ló jẹ́ ń wá dúpẹ́. Ó kọ̀ ẹ́ pé orin tí mo mú bọ̀ Wasiu Ayinde ló gbà. Thank you so much. Today, I think, is the second edition for the all-white party for Wasiu Ayinde. And Wasiu is my daddy now. It's always enjoyable. It's always fun to be with him. So I'm not expecting anything less anyway. Yes, ma'am. Tell us 3 things you like about K1, ma'am. K1 is a unique musician. You just cannot beat it. It's just unique. It's on his own. His music will always trigger you to want to do something. So, yeah. One of K1's favorite songs. Ade ori okin. Anu mo ri gba ade ori okin. Thank you. Well, as always, fun, to have fun, enjoy ourselves, and to trust K1 to always give it to us, you know. Tell us 3 things you like about K1, ma'am. He's a very talented, unique musician, you know, and he's a very humble man. He's a very humble man, and I respect him so much, you know, and he's very persistent. Yes, so. In those days, I used to like that vivid imagination, da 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 da. And now I like Hi, my name is Ireti Osayemi, and today I am here to do nothing but to rock with K1 the Ultimate. Yes, it's 2.0 and we're rocking it this year. I just want to wish you a happy new year. Enjoy your 2023. I just want to have fun. I want to have fun because I missed the first edition. So this one I know is going to be loud. It's going to be nice. The Hunter has told me this one is very well packaged. So I just want to be wild. That's all. So, what can you say? Like, give a shout out to your fans out there. My people, my people, my people, my people. It's 2023. I know you love Bimbo Thomas and you're expecting a lot from me. Don't worry. A lot is packaged for 2023. You'll see Bimbo Thomas in a new dimension. I'm not capping. I know God's willing, everything will work together for my good.
So I love you as you love me. God bless you. Keep watching me. This year, you see banger from me. Okay, what up, guys? You already know what time it is. It's your boy CRAC to the KYDON. That is Cracky Don. And right about now, I'm going to do a short introduction of myself. My name is Abe Abimbola. I'm an international actor, FDAM director. As a matter of fact, I have done over 50 international movies. And right now, tonight, I'm here to catch fun. K1 The Ultimate Festival. Man, if you're not here tonight, you already know what you're missing. Keep watching Mundi TV. My name is Olaiya Folashade, popularly known as Alaga Dabira. You can find me on Instagram, on Facebook, anywhere. Alaga_Dabira is my brand name. I wish you all a Merry Christmas and a prosperous New Year. Ọdún yìí á san wá sówó, á san wá síre, á san wá sí àlàáfíà. Ẹ̀mí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀. Ènìyàn bó ní lára ọjọ́ ṣọlọ. Mo bá bójú wẹ̀yìn o. Tí o sẹ́ni kan. Ṣàtìgbà ní pé Ọlọ́run ọba. Ẹni ọdún bá bá láyé. Ọpẹ́ ni kó dún fẹ́lẹ́ tó máa rè kó dún fọ́lọ́run ọba. Ilẹ̀ iṣu, ilẹ̀ mọ́. Ọlọ́jọ́ ń kájọ́, àwọn ọmọ ẹgbẹ́ gbàgbé. Wípọ́pẹ́ ló yẹ ká máa dún. Ọlọ́wọ́n bá oníhun méjì tí ó gbà lọ́wọ́ wa mọ́pọ́lá òjò ká àgbà lára mọ́rẹ́ ni. Ká mọ́rẹ́ ká mọ́ fọ́lọ́wọ́n bá o. Torí lápò Ọlọ́run ọba, orí ṣíṣe òdúró, atẹniṣe bí, atẹniṣe gẹ́gẹ́. Ọlọ́run yìí, ọba àánú, ẹ jẹ́ n gbọ́dọ̀. Ọbẹ̀ lẹ́bùrú kẹ́. Kò ní ohun tí ó gbà lọ́wọ́ wa mọ́pọ́lá òun ló ń fún wa. Gẹ́gẹ́ bí àdéhùn, kálukú ti lọ́jọ́ tí ó wáyé, àjẹtì lọ́jọ́ a máa lọ. Ṣùgbọ́n ká máa ṣe dandan lẹ́yìn.
kásì nígbàgbọ́ Elédùmarè Ọlọ́run bá ń bẹ a máa tú ní lára òní gbẹ́rù tó wúwo sórí wàá láyọ̀ wàá lálàáfíà ṣáàtì dúpẹ́ Elédùmarè gbogbo tó o bá ní lára tiẹ̀ Ọlọ́run ṣe 2022 ó ṣe ọdún ọ̀hún ó ṣe lọ́dún dandan fún wa o àrìlò ní ti dandan ìpín àbúrú nínú ọdún ọ̀hún òjò jẹ́ tiwọn mọ́pàlá àdúpẹ́ oore ọdún wọn bọ́ sínú tuntun báyìí 2023 gbogbo àwọn àgbàlagbà tó ń bẹ lọ́wọ́ bá o gbogbo prediction tó ń wí wọ́n láwòrán rẹ̀ wájú ọmọpọ̀lá ọ̀ nínú ọdún tuntun èmi á tẹ́wọ́ kórè tèmi o máa tẹ́wọ́ kórè tèmi ẹni bá ń kó tẹ́wọ́ kórè Àyìndé wá sí mi ẹ̀jẹ̀ àjọ̀nàwọ́ èmi á tẹ́wọ́ kórè orí owó orí ọmọ àlàáfíà àìkú bá yẹrọ ìgbékalẹ̀ ní iṣẹ́ kí n jáde nílé kí n padà wọlé láyọ̀ ìjàpá ọ̀nà wọ́n fi mú Àyìndé wá sí ìlú kí n má ṣe báwọn káwọ́ lé nínú ọdún tuntun àtẹ̀mí àti ẹ. torí mo lọ́lọ́run lẹ́yìn. Olúwa dúró ọkàn mi balẹ̀ kí ní kan kó ní ṣe ní. Mo pa lọ́lọ́run lẹ́yìn. Olúwa dúró ọkàn mi balẹ̀ kí ní kan kó ní ṣe ní. Aṣíwájú ìjọba àtọlórí ọ̀dọ́ abákìlú ọ̀rọ̀ mi ti jíjọ́ ọ̀rọ̀ mi ti dayọ̀. Ẹni nígbàgbọ́ alárè nígbà àjọba adáké gbogbo èmi àjọ. Ìwọ lọ́wọ́ bá lọ́ba ẹlẹ́gùnkẹ́ o. Àtẹ̀rẹ̀ kárí ayé, ọba tó fayé fà yàtọ̀ tí ì ti sẹ̀, kábíyèsí ọlọ́run ọba. Alábínú àmàṣásí, àbíamọ lọ́jọ́ ọjà àwọn arúgbó ọjọ́, oyídìídì gbanigbani tá ń sáyà. Ìwọ ló ń jẹ́ mi.
bí èmi ni má ṣe bẹ̀rù ọlọ́run ọba kábíyèsí fún ojú ayé o. Òṣùbà rèé sára iná rèé ọlọ́run ọba o ó ṣe ń ṣe fún mi nílé ọmọ pọ́lá hàn ni ó máa ń ṣe lọ. Gbogbo wa tá a péjú síbí 2023 ọdún yìí ọdún àjẹ ọdún ayọ̀ ọdún owó gbogbo èèyàn tó bá ń gbélé tó ń dalẹ̀ tó ń rìn lórí ilẹ̀ àyè ọmọ pọ́lá hàn lọ́wọ́ máa mú wọn. Bá iṣẹ́ ní bárẹ̀ iṣẹ́ ní bárẹ̀ ọ̀rẹ́ ó pọ́níṣiríṣi o ṣùgbọ́n ibi panipani gbé wà ibẹ̀ ni panipani wà ìláyé ẹlẹ́dùnmáyé ọlọ́run lọ́ba panipani. Gbogbo iná kí iná bàtà bàtà sílẹ̀ ara wọn ni wọ́n ò fi ṣùgbọ́n àìjẹ́ o. Bàbá yẹn ní ìgbà ò bá pàdé ìwọ̀n àgbàdì ìṣọ̀tà àbọ̀ arábàbí. Èmi àjọ àtúntà ṣẹ̀ṣọ̀ èmi pé bàbá ṣe tó bá fún mi nítorí. Èmi àjọ àtúntà ṣẹ̀ṣọ̀ èmi pé bàbá ṣe tó bá fún mi nítorí. Sáré kíjọ̀lọ̀, wọ́n bá tọwọ́ ẹ̀ bàjẹ́. Tó o bá pa gbogbo òfin ọlọ́wọ́ ọba mọ́, ìdí àlàáfíà àyìnlé wá sí ìhù ló máa rí lójoojúmọ́ ọjọ́ gbogbo. Mo wá tẹ̀ ẹ́ ọlọ́wọ́ ọba o. Mi ò fẹ́ kí n má ṣe lọ́tà. Ṣùgbọ́n orí ọ̀rọ̀ mi lọ́tà ni a máa dákẹ́ sí ọmọ pọ́lá òun ọba kú kókó. Èèyàn tó bá ní tèmi lòun sáré ká. Ọlọ́run bá ń péré bọ́bù lé wọn lọ́wọ́. Jọba àgbọ̀dọ̀ gbogbo ayé wọn sáré. Àyìnlé wá sí ìlú kan máa ń sáré jọjọ. Ọmọ fìgbà kan ní sinmi o. Eré ni kò ṣe àmàrà sá. Èmi ọmọ bọ́lá òní kan máa lé kiri. Èmi àjọ àtúntẹ̀ ṣẹ̀ṣọ̀ èmi pé bàbá ṣe tó tọ́ fún mi nígbè. Happy New Year to you. Gbogbo afẹ́nifẹ́re tó ń tẹ níkàlẹ̀. Ìjọkùnrin o, ìjọbìnrin. Gbogbo nínú mímọ́, gbogbo ọmọ fọwọ́ ṣiṣẹ́, gbogbo àṣẹ ayé. Wàhálà yín nínú ọdún tuntun ọmọ pọ́nà ọ̀ ayọ̀rí sí dáadáa. Ìbílẹ̀ ló máa jẹ́. Bẹ́ẹ̀ bá ti ṣe ń pọ̀ tó mówó, ẹ̀ má tó òsì mówó. Ọlọ́dúnjọ́yè, ìdùnnú ààrẹ bá ń gbé ọmọ pọ́nà ọ̀ kò kí ẹ jọjọ. Àjíkẹ́ ẹdẹ, oríjọ́ pẹ́ fún mi àbí o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kéèsì, a ní transformer tó ń tọ́mọ́ ìdí alábàápí. Ẹ̀gúsí yẹ́lò, ẹ̀bà yẹ́lò, àtàbẹ̀ yẹ́lò. Àjíkẹ́ ẹdẹ,
Yẹ́lò ló ń jọba nínú ilé wọn mọ́kànlá wọn àbábá ìdí ọ̀gbà orin. Ẹ̀gbá ṣọlá ayé wa àràbà ń bí. Chickens, mo kí ẹ fún mi, onídùúró. Ọ̀rọ̀ tiwọ náà kò ti dàgbò ní dojúrú. Àdúrà ẹ̀ àgbà. Iṣu ọmọ àjìnà ń fún ẹ̀jẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bí. Tẹ́ ìjọ́jọ́ bí 1st of January. Gbogbo yìí mọ kí. Fẹ́mi ọmọ Adébáyọ̀. Gbogbo mi yóò. Tẹ́ ìjọba 1st of January. Àìdẹ́wà sí mọ kí jọjọ. Èmi ajé o, pàtúbẹ̀ sàṣọ̀kè wípé bàbá ṣe ló bá fún mi wípé. Ọlọ́run yóò. Mo dúpẹ́ Ọlọ́run tí ó bàbá ó ṣe. Tẹ́rù bá dúpẹ́ òde àgòrè ńlá ńlá. Lọ́dọ̀ Ọlọ́run ò fẹ́ méjì tó kọjá ọpẹ́. Torí mo rọwọ́ ìjẹ́ Ọlọ́run, torí nínú iṣẹ́ mi. Èmi rọwọ́ ìjẹ́ Ọlọ́run, torí nínú iṣẹ́ mi. Jíjẹ́ mi mú mi rọrùn, láṣẹ inú pẹ́ pọ̀ lọ́wọ́. Kálọ̀ kábọ̀ ní pẹ̀sẹ̀, láṣẹ inú pẹ́ pọ̀ lọ́wọ́. Àbí kálọ̀ kábọ̀ ní ìrọ̀rùn. Láṣẹ inú ẹ̀fọ́ lọ́wọ́. Ẹni mọ orí Ọlọ́run wo, tó bá mọ orí Ọlọ́run, yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ bóyá. Orí Ọlọ́run, tó bá mọ orí Ọlọ́run, yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ bóyá. Ẹni mọ orí Ọlọ́run wo. Ìwọ gbogbo orí Ọlọ́run, yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ bóyá. Orí Ọlọ́run, tó bá mọ orí Ọlọ́run, yàtú kẹ̀kẹ́ ẹjọ́ sí ilẹ̀ bóyá. Òwúrọ̀ fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Ọkọ ìyàwó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Oko ìjọ ọba bẹ̀ sí bọ́ ìyàwó. Báwo ló ti àjò? Ẹ̀fẹ̀ ìjọ ọba bẹ̀ sí bọ́ ìyàwó. Báwo ló ti àjò? Bí a bá ṣàyà dìde ńlẹ̀, òun tó ìjọba. Balẹ̀ balẹ̀.
máa yẹ o. Pàṣẹ fọlá tó ń tẹ̀lé àdìgbà ayọ̀ ni. Pàṣẹ fọlá tó ń tẹ̀lé àdìgbà ayọ̀ ni. Bí bá ṣe bẹ́ẹ̀. Bí tún ṣe bẹ́ẹ̀ sẹ́. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi rí. Olùkọ́ alábàjá o. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi rí. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi rí. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi rí. Alábàjá o. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi rí. Ọba àbájá o. Adé ibùdó àgbòkù. Òdì dálé pálẹ̀. Ọlọ́run àgbẹ̀sà àdúrà yìí nínú ọdún tuntun. Máa yẹ kú jẹ́ náà. Ọdún lóde àfi ayọ̀. Lóde ètò ọdún tuntun dá lóde àfi ayọ̀. Ọdún tuntun dá lóde àfi ayọ̀. Ọmọ bọ́lá kú lọ sọ ọba ní tẹ́lẹ̀kẹ́ o. Aláwùrà kí a sì wá lẹ́yìn o. Ọdún tuntun dá lóde àfi ayọ̀. Àjùdáni ẹ̀rọ àmàlù ẹlọ́mi. Ìyàwó bọ́lá o. Ìtẹ̀sí ọ̀rọ̀ kí ayá rí. Ọmọ olùkọ́ jìyà rẹ̀ báwọn olùṣọ́ mi. Ọmọ aláàgbàmọ̀ mi kò pààrọ̀. Àjíkẹ́ mi máa ń wẹ̀lá. Owó fún wa. Ẹja mi nìyẹn kí n gbọ́, àìdè owó ayọ̀. Ewé ti gbèdé, ìtúrí onímọ̀ tí wọ́n ṣe. Ìgbàlódé onímọ̀ kan wà mọ́ra. Àìní inú gbogbo wa máa rí. Gbogbo méjì ọ̀gá àgbàgbà. Lórí ló túwọ̀ ẹnu, òkú ọ̀rọ̀ ní túwọ̀ ẹsẹ̀. Ìmọ̀ ojú ìmọ̀jọ́, ìmọ̀ èmi ní ìkìlì ìdálẹ́. Tọ́pá lọ ọ̀fẹ́ ẹlẹ́wọ̀n, wọ́n á fi dé ẹlẹ́fọ́n. Wọ́n gbá lọ fẹ́ wọ́n á fi jòyè ẹrù kù. Wọ́n wọ̀ bá tẹ̀ mí, wọ́n á fi jòyè aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, wọ́n wá jọ tẹ̀ mọ́. Ẹ̀ẹ́mọ́ olóko jẹ, wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ ògún. Wọ́n pa Ìyọ̀nà, ọmọ àjọ̀nà. Wọ́n pa Ìṣàfàdà dẹ, ọmọ bá Ìjẹ̀bú lérè. Bódò olùbẹ̀rẹ̀, Ajagun lólòdì ọ̀run. Ó máa ṣe pétì yẹ. Ayé bábà, ó máa ṣe pétì yẹ. Náà bá darí yọ wí. Abẹ́rẹ́ rí fún tọ́wọ́. Ọ̀gá ti ṣe ìgbà pé. Ayé ti lọ máa pè. Ayọ̀kìlá lérò rẹ̀. Ọlọ́run takùn àpàdà rẹ̀ nígbà tó bá gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Lágùdà méjì níjọba lọ́run takùn àpàdà rẹ̀ nígbà tó bá gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ọlọ́run takùn àpàdà rẹ̀ nígbà tó bá gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ.
gbogbo ẹ̀yin ọmọ ṣiṣẹ́ ẹ̀mí táwọn náà wàhálà yín ìjà sáfọ́ ọlọ́run takùn àpàdà àtọkùnrin àtọkùnrin nínú wa gbogbo ẹ̀yin ọmọ ṣiṣẹ́ tẹ́sí ojoojúmọ́ ń ṣiṣẹ́ tẹ́sí bá sọ́kù lórí owó torí kó bá lè dá àgbàkọ̀ ní ọ̀lẹ́ àìdẹ́wà áàzú mi ọdún tuntun 2023 aṣíwájú ní owó dé àkànbí ní owó dé ọlọ́run takùn má padà lẹ́yìn wá. Ọlọ́run takùn má padà lẹ́yìn gbogbo wa. Agbọ́lọ́run bí ọjẹ́. Àìdè agbọ́lọ́run bí ọjẹ́. Nínú ilé mọ̀ bá àwọn aláìlé yóò lọ́wọ́. Kò yà sọ́wọ́ kẹ̀kẹ́ kó múra láti ìgbà jíjó. Ìlú bá ti dùn. Kò yà sọ́wọ́ kẹ̀kẹ́ kó múra láti ìgbà jíjó. Ẹ̀yin ọmọbìnrin àsìkò. Ẹ̀yà bọ́ sí ojú àgbọ̀n bá orin Àyìndé ti dé. Ẹ̀yin ọmọbìnrin àsìkò. Ẹ̀yà bọ́ sójú àgbọ̀n bá orin Àyìndé ti dé. Ẹ̀yin ọmọbìnrin àsìkò. Ẹ̀yà bọ́ sójú àgbọ̀n bá orin Àyìndé ti dé. Eré eléyìí tó ṣojú mi. Ilé òyìnbí délé.
fàájì eléyìí tó ṣojú mi ilé òyìn ìdílé. Àìdé àgbàlẹ́tù ṣe mọ́mọdé làwọ̀. Olúwọmọ àgbàlẹ́tù ṣe mọ́mọdé làwọ̀. Orí ìjọ pàdé lórí báwo làwọn ti ṣe yìí sí. Oníjọ́ ló pàdé lórí báwo làwọn ti ṣe yìí sí. Àìdé àgbàlẹ́tù ṣe mọ́mọdé làwọ̀. Olúwọmọ àgbàlẹ́tù ṣe mọ́mọdé làwọ̀. Àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Ọmọdé làwọ̀. Kúrò lọ́dọ̀ jẹ́ tó jàre. Àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Ọmọdé làwọ̀. Kúrò lọ́dọ̀ jẹ́ tó jàre. Àwọn èrò ń sábà ìdè. Ẹjọ́ yẹn ò tí ì tó àti ṣọwọ́ kẹ̀kẹ́. Àwọn èrò ń sábà ìdè. Ẹjọ́ yẹn ò tí ì tó àti ṣọwọ́ kẹ̀kẹ́. Ìlú ọ̀tẹ̀ yìí o. Ìlú ọ̀tẹ̀ yìí o. Mágù, ìlú ọ̀tẹ̀ yìí o. Kò bá kólé-kólé, kò bá gírígírí. Ìlú ọ̀tẹ̀ yìí o. Ìlú ọ̀tẹ̀ yìí o. Ìlú ọ̀tẹ̀ yìí o. Kò má lè bá kólé-kólé, kò bá gírígírí. Ìlú ọ̀tẹ̀ yìí o. Kò má lè bá kólé-kólé, kò bá gírígírí. Ìlú ọ̀tẹ̀ yìí o. Téèyàn bá yálẹ̀ ẹ̀ka ohun burúkú ọmọ àlọ́rù wọn ṣe. A ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀, a tún ṣe wọ́n ní gbangba. Ayíláde, ẹni bá yọnu sí wa. Ó ṣọ́jú, ẹni bá yọnu sí wa o. Ó ń dùn lórí ọlọ́run ọba lára tiwa. Kò ta fà sókè, kò lọ yí dé borí. Torí tó ń bínú. Gbogbo ìgbà tó ń rí wa inú ẹ̀ dùn. Kò jẹ́ kí inú ẹ̀ ó bàjẹ́ torí orí ọlọ́run. Irú èèyàn bẹ́ẹ̀, àwọn àkó ọlọ́run ọba á lórí ọlọ́run gbà. Lórí iṣẹ́ wọn, lórí ìṣe wọn. Gbogbo ìdùnnú ọlọ́run lọ́dún tuntun ni wọ́n máa rí. Ẹni bá yọnu sí wa. Ó ṣọ́jú ìyanu ọlọ́run ọba, ìyanu ọlọ́run ọba, ìyanu ọlọ́run ọba òun náà máa rí. Àánú mo orí pa àdé orí ọ̀gbìn.
sórí fújì nínú lọ́dún àìjẹ́. Ìgbésí ayé mi sórí fújì nínú lọ́dún àìjẹ́. Ẹnjìníà ẹgbọ́n yìí sọ́tẹ̀. Ìgbésí ayé mi sórí fújì nínú lọ́dún àìjẹ́. Ọjọ́ gbogbo nínú mi ń dùn. Sẹ́rí fòdì nínú lọ́dún wáyé. Ìbànújẹ́ ò sí fún mi. Sẹ́rí fòdì nínú lọ́dún wáyé. Gbogbo ọjọ́ tí mo ń jí, níṣẹ́ nínú mi ń dùn. Sẹ́rí fòdì nínú lọ́dún wáyé. Ọlọ́mọ Williams. Ìyàbá, gbogbo ọjọ́ tí mo bá yẹ, iṣẹ́ nínú mi ń dùn. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Bí mo ṣe ń borí ọlọ́run ọba, Wasiu Ayinde, ọmọ aládé àlàáfíà. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ o. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Kì í ṣe bí mo ṣe. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Kì í ṣe bí mo ṣe. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ọlọ́run gbogbo fáwà. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ọlọ́run gbogbo fáwà o. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ọmọ aládé àlàáfíà. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Wasiu Ayinde, ọmọ aládé àlàáfíà. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ìró ẹ̀yà kìnìún Júdà. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ẹ̀yà kìnìún Júdà. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ẹ̀yà kìnìún Júdà. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Gbogbo ìdílé Jésù. Sẹ́rí fòdì nínú lọ́dún àìyẹ. Ẹ̀kọ́ máa mú àwọn èébú sọ. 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 Àyìnbó ti bá ìyànjọ́. Ìjọ ọdún làjọ. Ẹ má ṣe bá mi rí. Bẹ́ẹ̀ bá rí mi lálájò tà. Olú ayé òfin ìdí ọmọ ní gbowó ṣe. Ìjọ ọpẹ́ ni mo mú wá. Mo dúpẹ́ fọlọ́run Wasiu mi. Jọ̀wọ́, má ṣe mí léṣe Wasiu Ayinde. Àná, ẹ kọjá dúdú kù mí lójú. Olú ayé òfin ìrìn alọ́lọ́ bí. Mo dúpẹ́ fọlọ́run Wasiu Ayinde. Orin tó ṣe fún mi kò ní gbọ́. Bẹ́ẹ̀ bá dúpẹ́ orí àgbà mi sí.
ọba mi àkọ́kọ́ lórí Adébáyọ̀ Ọmọláṣojú. Àrẹ̀mú àlàkà àtijọba ìsọlọ́tún. Ọ̀gá pátápátá ìsọlọ NCDA. Ó yẹ láàrún mo dúpẹ́dúpẹ́ lórí àgbéga ayọ̀ mi. Orí ọlọ́run lórí ilé ẹ̀la àjìkẹ́gẹ́. Nígbèsí ayé ọmọkùnrin bá máa dá. Ẹ fún láyà ìyàwó dáadáa. Olúwayé òfurufú alábàbí. Agbábọ̀hún àgbàdùn nínú ilé. Ẹyin náà wojú mi. Ṣèdìbò sì ṣe ẹnu alábàbí. Ẹ̀gúsí yẹ́lò, ẹ̀fọ́ yẹ́lò, ẹran yẹ́lò, ẹja yẹ́lò, ọ̀gbọ̀nọ̀ yẹ́lò, ẹyin bíbí yẹ́lò, búrẹ́dì yẹ́lò. Ayé yẹ́lò ṣáàlà wa o. Ṣẹ̀rí yẹ́lò, ṣẹ̀rí yẹ́lò, ajẹ́rú mi yẹ́là, ṣẹ̀rí yẹ́lò mi. Àṣàyẹ tó dá inú yẹ́lò ló wà, ṣẹ̀rí yẹ́lò mi. Àjíú ayé tó dá nínú yẹ́lò ló wà, ṣẹ̀rí yẹ́lò mi. Àjíkẹ́mọ̀ kí ẹ ṣẹ̀rí yẹ́lò mi. Ayé tó dá nínú yẹ́lò, àjíkẹ́mì ló wà, ṣẹ̀rí yẹ́lò mi. Ṣẹ̀rí yẹ́lò mi. Ṣẹ̀rí yẹ́lò mi. Ó pẹ̀lú jẹ́mọ̀, ṣẹ̀rí yẹ́lò mi. Ó pẹ̀lú jẹ́mọ̀, ṣẹ̀rí yẹ́lò mi. Àjíkẹ́ jẹ́ kó máa dú ẹ̀ o. Èébú sọ. Èébú tẹ́lẹ̀ jáde jẹ́ kó máa dú ẹ̀. Èébú sọ. Jẹ́ kó máa dú ẹ̀. Èébú sọ. Jẹ́ kó máa dú ẹ̀. Èébú sọ. Ẹ wo lè fòkè sí gbogbo lọ́wọ́ rí. Orí ẹ̀rí àjíkí. Orí ẹ̀rí lájí bẹ́ẹ̀, àjí tọrọ gbogbo. Orí mi tètè la, orí àlọ́ la máa pè mí ránṣẹ́ o. Báyìí bá ti ṣe, má sì lówó fi ṣe o. Èmi àrí ìgbà ti ṣe. Ìgbà tí ń bá ti pé kí tọmọ ẹni yóò bàjẹ́ o. Èmi àrí ìgbà ti ṣe. Èmi àrí ìgbà ti ṣe. Sì lówó fi ṣe o. Ọlọ́run ọba yàrí ìgbà ti ṣe. Ìgbà táwọn bá ti pé ìtọ́gbọ́ ìtẹ́lí yóò bàjẹ́ o. Yàrí ìgbà ti ṣe. Ìyá wa kìlọ̀ fọ́mọ ẹ̀ o, ó ń fi ikú ṣeré o, igi ìbẹ́pẹ tí ó lẹ́sẹ̀ ló nínú o.
mo wà bẹ ọlọ́run ọba má fi kí kọ́ sọ̀rọ̀ gbogbo wa ká máa jẹ gbogbo rẹ̀ yẹrọ. ọ̀rọ̀ tí mo wí àpò ṣàṣàmùrà òwe ṣàṣàmùrà òbẹ̀rí àpò tá a bá ń tọwọ́ bọ̀ tí gbogbo wa ti gbé mọ́wọ́ ṣàṣàmùrà ṣàṣàmùrà àpò ṣàṣàmùrà òbẹ̀rí ṣàṣàmùrà ẹ bá mi bàbá ṣe ẹ bá mi bàbá ṣe.
2023 gbogbo pẹ̀jọpẹ̀jọ tó máa ń sùn fún.
Thank you.
inú owó ló ti máa ń náwó lójoojúmọ́ ara ò ní ìyẹn gbogbogbogbogbò ìwọ ló kó gbogbo ọwọ́ bí lọ́dún tuntun ó ti fi tó ìbá ṣẹ̀kí lọ́wọ́ ẹgbẹ́ ọ̀sùn ọlọ́run afọwọ́bá ẹgbẹ́ afọláfíà ọba ẹ̀rọ òkìkí tí ò ní wọlé ọlọ́run wá pé fún ẹ lórí iṣẹ́ lórí ayé gangan lórí ọmọ lórí aya àlàáfíà àjọba nínú ilé lọ́dún tuntun wọ́n gbà ó kí ẹ̀ ṣe olùbáṣòwò mi pàtàkì ní òun ló ṣe 50th on stage alábà bí ó ń ṣe méjì lọ́dọọdún ó ń bá mi ìṣòwò gidi wọ́n gbà àdúrà rẹ̀ á máa gbà ó. gbogbo ìgbà tó bá bá mi ìṣòwò alábà bí orí nínú ayé mi wà sí ayé ìwọ náà wà á rọwọ ọlọ́run nínú ayé àti àṣẹ bàbá kò bí ìlú Dubai láti lọ wà sí ayé ọgbà àdúrà ẹ̀ àmàlà àmì lè ọmọdé ẹ̀jẹ̀ àjọjọ ọ̀tá ọ̀tá. ìṣòwò ṣọ́ọ̀tì ó wọlá ọlọ́run ọ̀tá mi. Àjẹ́ abáyé gbé. Ọlọ́run wá sówó ọ̀dọ̀ rẹ̀. Àjẹ́ abáyé gbé. Ọ̀tá ọlọ́run wá sówó ọ̀dọ̀ rẹ̀. Àjẹ́ abáyé gbé.
ṣàmì lọ́wọ́ nínú ọdún tuntun owó ńlá ló pè fún mi. Ìyọ̀ bí ní àmínú ìyọ̀ bí ní àmínú ọmọlábà ìyọ̀ bí ní olùkọ́ ọmọlábà wọ́n ní lẹ́yìn bí olùdùbà ilẹ̀ lórúkọ àdé orí ìlọ́ọ̀kì tó bá ti yé kú ó ti yọrẹ ó yá bí àlùfẹ́ wá sí àdé orí ìlọ́ọ̀kì wọ́n ní dùbà ilà ńlá àdé orí ìlọ́ọ̀kì ó ṣíwájú olùdùbà ilà ńlá àdé orí ìlọ́ọ̀kì àbáwá kúrò ní dùbà yìí bẹ́ẹ̀ 602 ayíǹde mi nílùú London àdé orí ìlọ́ọ̀kì ó tó wà lọ sáà Amẹ́ríkà àdé orí ìlọ́ọ̀kì àwọn padà sí Canada àdé orí ìlọ́ọ̀kì ó dúpẹ́ Ọlọ́run àdé orí ìlọ́ọ̀kì bílíọ̀nù ọlọ́mọdé ọlọ́wọ́ owó bá yí sọ̀rọ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀ ní táwọn náà tó bá wọlá Ọlọ́run àdé orí ìlọ́ọ̀kì ẹ má gbàgbé Alexis nílùú London àdé orí ìlọ́ọ̀kì wẹ́ẹ̀tù ìyẹn lérè Alexis àyíké nílùú London àdé orí ìlọ́ọ̀kì lọ́dún pé alábí anes eré yín ní London nínú wẹ́ẹ̀tù bẹ́ẹ̀ 6 àyíké nílùú London àdé orí ìlọ́ọ̀kì ó bá wà lọ sábẹ́ Amẹ́ríkà àdé orí ìlọ́ọ̀kì Fuji World Tour 2023 kò tó wà lọ sí Canada àdé orí ìlọ́ọ̀kì àdúrà yàtà ìyàmí àdúrà yàtà èèyàn máìkì ọmọ Fáṣọkí àdúrà yàtà ọmọlábà ọ̀pá bẹ́ẹ̀ náà ni ọ̀pá bẹ́ẹ̀ náà ni happy wedding anniversary òun àtìyàwó ẹ̀ nínú ẹ̀ àtùkùtù ọjọ́ alẹ́ ọ̀pá happy wedding anniversary ọ̀pá bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà ni. ọ̀pá bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà ni. ó tọ́ ni wọ́n ṣí fẹ́mi náà ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn ti lò ìlú Canada ni wọ́n ti ṣe. Àwa ti bì sí sáàdà o. Ọ̀pá àwa ti bì sí sáàdà o. Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe báwọn ti lò ìlú Canada ni wọ́n ti ṣe. Ọ̀rẹ́ mi máa wọlé ẹ̀gbọ́n ọ̀rọ̀ àpọ̀ fún mi. Ọmọ street ní gbọ́dọ̀ èkó fún mi. Ọ̀rẹ́ Kàyé wá sí ìlú láti kékeré. Òdìyá mílíọ̀nù mi inú ìlú nílé ọmọ náà bá jí. Ọmọ olùkọ́ àlà ìlú. Ọmọ sweet nígboro èkó mo kí ẹ kí ẹ ọ̀rẹ́ tèmi àdìgbé wá sí ìlú láti kékeré ṣáájọ máa. Fún mi ṣáájọ máa ṣáájọ máa ṣáájọ máa. Èmi là ó mọ ẹ ọ̀nà làwọn ọmọ sweet èmi là ó mọ ẹ. Èmi là ó mọ ẹ ọ̀nà làwọn mọ ẹ. Ẹnu ẹnu lẹ́sẹ̀ mi lè kúrò ojú ọ̀nà. Fún mi, ó lè jí bọ́.
sí ìlú láti kékeré. Àkọ́kọ́ ẹ̀ ọlọ́ba yìí olùkọ́ yàrá àbíbí ọ̀rẹ́ ìjọ wá sí ìlú láti kékeré àjọṣe kékeré ni wá sí ìwà ikú wà nígbà ọmọ náà fún ẹ wá ń tọ́jú rúkà àrùkà yà àbíbí kọ́ àbí ikú ọ̀nà tọmọ fún ẹ àmì àṣẹ gbogbo wọn ti dàgbà mọ́ ẹ lọ́wọ́ òní tọ́nà wọ́n sáré lọ́wọ́ fún mi bẹ́bí okú ìtọ́jú ilé bó ṣe múlé bẹ́ni ayẹyẹ wa àbí ọlábàjì olùkọ́ tó máa olùkọ́ àlẹ́lú olùkọ́ àlẹ́lú. Olùkọ́ àlẹ́lú olùkọ́ àlẹ́lú. Ọlọ́bàjì wa àbí olùkọ́ olùkọ́ àlẹ́lú olùkọ́ àlẹ́lú olùkọ́ kíni wà nínú mi olùkọ́ àlẹ́lú kò tọ́jú rúkà yá. Bàbá Shakira, happy new year to you, Shakira. Àwọn ọmọ bí ní olùkọ́. Ọmọ yàrá àbí. Ọmọ yàrá àbí. Owó ọmọ ni. Ọmọ yàrá àbí pẹ̀lú Shakira. Àti Rúkàyà àti Bílí àbínú pẹ̀lú Shakira. Ọmọ mi. Ọmọ yàrá àbí. Ọmọ olùkọ́ bàbá Shakira. Bílí àbínú Shakira. Olúwa yóò fi àti wá bọ́ sínú ọdún tuntun báyìí. Ọlọ́run ọba ṣe àgbo ṣe. Onígbà tó dá wa sí ìmọ̀ràn tá a jọ lórí wa o. Gbogbo wa tá a péjú síbí. Lágbọ́dọ̀ lọ́wọ́ ọba o lọ́dún yìí. Gbogbo wa tá a wá níwájú ojú ọdún. A ò ní ṣẹ̀sí ọkọ̀ láwọn lọ́la lọ́wọ́ ọba. Àyìnlẹ́ mi Mùsùlùmí Ayédáadé. Orúkọ àrò ìpínlẹ̀ Ayédáadé ni àṣìṣe. Bàbá ọmọ méjì ẹ̀ tún jọ bí ìrìn àyìnlẹ́. Wọ́n gbà ní kí n bá ń dúpẹ́. Ó lè kó àdúrà kì í yẹ ṣeun. Àdúrà máa gbà láti. Ẹ̀yin tí pè ní wa láì dá o, akọ̀yìn o, akọ̀yìn o, àwọn akọ̀yìn àtúnyìnbó o. Ìdí ń pè ní wa láì dá, lóko ilẹ̀ ló fara jẹ wá.
èyí tí bẹ́ẹ̀ni wà láàyè ìjà o àpọ̀ yìí o àpọ̀ yìí o àwọn àpọ̀ yìí àtún ìbò o èyí tí bẹ́ẹ̀ni wà láàyè ìjà gbogbo ilẹ̀ o fara mẹ́ta. Bàbá tí a gbà bàbá tẹ̀lé jẹ́ gbogbo ilẹ̀ o fara mẹ́ta. Àbílàájì fáwọn ọlọ́dún gbogbo ilẹ̀ ó fara mẹ́ta. Èyí tí ń pèrí wà láìjà o, àmọ́ yìí o, àmọ́ yìí o, àmọ́ yìí àbúrò ìbò. Èyí tí ń pèrí wà láìjà gbogbo ilẹ̀ ó fara mẹ́ta. Àdìjà kú fúnra tù orí tó kẹ́. Àdìjà kú fúnra tù orí tó kẹ́. Àtọ́kọ́ méjì ní Táìlólú. Ọ̀tọ́ tàbí èjì ló wà ní ẹ̀ẹ́dẹ́gbọ̀n mi ìdúgbọ́bí. Orí fẹ́mi náà ní ìbejì mi. Aisha, pẹ̀lú náà ṣàtúnṣe ọmọ mi, pẹ̀lú oníṣẹ́ ìtura àti rùkí àti rùkí. Kọ́ìdé, ibo lọ fi kọ́ìdé sí. Ayé ìdájọ́ òde ní àìsíkò. Àìgbé ọlọ́run ọba o, àtẹ̀lé mi máa ní àdìyẹ. Bàbá Kúbúrà rí ní àdìyẹ. Bàbá Dòkìsátù rí ní àdìyẹ. Bàbá Àìṣà àdìyẹ o. Bàbá Bọ́hùn rí ní àdìyẹ. Bàbá Rùkárà tó ní àìdé. Àìdé, onírí tó jù ẹ lọ. Bọ́wọ́ láàrùn àrùn. Ṣùgbọ́n torí èdè kọ́ o, torí wọ́n ọdún. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Àìdé, wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Àìdé, wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Àìdé, wọ́n ṣe ṣe. Gbogbo èrò tó ń lọ sóòṣòdì ẹ bá mi kí Musiliu. Ọmọ Akínsọ́yà MC Olúmọmọ. Ìlú Amẹ́ríkà láwà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ Amẹ́ríkà ló ń jó. Ìlú Amẹ́ríkà láwà àtàwọn òjò. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Ayédáyé nígbà kò bá dá. Ọwọ́ rẹ̀ bọ̀ bẹ̀rẹ̀. Wọ́n ṣe ṣe jù wọ́n lọ́nà. Ayédáyé ìbá bí wọ́n ń kó ṣe lásán. Pẹ̀lú ọ̀hún ayẹyẹ.
kò ní ní ká sọ̀rọ̀ mọ́ èèyàn tó bá rí ẹ̀kọ́ tó ṣe ìyá ni ó jọ ní ìtọ̀hún kú bàbá aláyà bàbá dókítọ̀ bàbá nọ́ọ̀sì bàbá ìjìníà ó sì rí ìlú ayédáadé ọmọ lóyí ẹ̀ka ọmọ lóyí ẹ̀ka o ayédáadé àìsèkú sí ìlú ọmọ lóyí ẹ̀ka ọmọ lóyí ẹ̀ka o ayédáadé àìsèkú sí ìlú bàbá dókítọ̀ bàbá lọ́yà bàbá nọ́ọ̀sì bàbá ẹnjìníà ọmọ lóyí ẹ̀ka ọmọ lóyí ẹ̀ka o ayédáadé mi là ìdòkú sí ìlú ọmọ lóyí ẹ̀ka ọmọ lóyí ẹ̀ka o ayédáadé mi là ìdòkú sí ìlú àdìjá tó orí tó fẹ́ kùnkùrà àdìjá tó orí tó fẹ́ kùnkùrà àdìjá tó àdìjá òdò àdìjá tó orí tó fẹ́ kùnkùrà àdìjá tó àtòjì rẹ̀ ní ìtàwọ̀ àdìjá tó òjì rẹ̀ ní ìtàwọ̀ àdìjá tó òjì rẹ̀ ní ìtàwọ̀. Aisha, bí tó bá wà lẹ́sẹ̀. Aisha, bí tó bá wà lẹ́sẹ̀. Pọ̀físà, bí tó bá wà lẹ́sẹ̀. Pọ̀físà, bí tó bá wà lẹ́sẹ̀. Ọmọ mi bí tó bá wà lẹ́sẹ̀. Ọmọ mi tó bá wà lẹ́sẹ̀. Ọmọ mi bí tó bá wà lẹ́sẹ̀. Tura, Tura bí tó bá wà lẹ́sẹ̀. Tura bí tó bá wà lẹ́sẹ̀. Tura bìbí, Tura bìbí, Tura bìbí. Ẹ bá jójó orúkọ orúkọ náà.
orí ọlọ́run bá ṣe mo bá dúpẹ́ pọ̀ lọ́rùn kò sí ní mo bá dúpẹ́ pọ̀ lọ́rùn kò sí ní àìdè mo bá dúpẹ́ pọ̀ lọ́rùn kò sí ní onínú rẹ̀ òbí kú sí pọ̀ ká mo bá dúpẹ́ pọ̀ lọ́rùn kò sí ní olúwa ló fi èèyàn tó bá lọ́dún tuntun ọmọ bọ̀ náà ò yẹ kó dúpẹ́. ọ̀kan lọmọ gbogbo abúlé ẹ̀dùn ó kí ẹ kí ẹ ṣàìdá bí ọmọ ìyẹn ò sí ọ̀kan lọmọ. adìrẹ máa kọ ọ̀kan lọmọ. àjímájẹun tó léegun ajímọ̀tọ́ ẹ̀jẹ̀ o ọkọ̀ tàríkàrú kàyà ọ̀ṣẹ́ àríyé máa kọ̀ọ̀kan lọ́wọ́. èèyàn tani èèyàn bàbá alágùdà wọ́n jọ ń bára wọn ìwọ̀n ò tọ́ra wọn jẹ orí yín lọ́dún yìí nínú ọ̀la ńlá orí ńlá lè máa fi ṣọdún. ẹrù yìí tó ti tò ní tó dúró lọ́la lọ́wọ́ ọba ayé lè má kọ̀ ire òní sì lẹ́nu ọ̀nà tiẹ̀ àrówó ṣẹlẹ̀ ayé wá sí lálàáfíà nínú ọlọ́lá ìlú àyà àbàbà ọ̀kan lọ́mọ. ṣáìná ire má kọ̀. ọ̀gọ́lọ́gbọ́ àríyé ìpapọ̀. Bàbá alágùdà ló ní kí ẹ ṣí iná ọpọlọ. Dangote ọmọdé kìtì Adébáyọ̀. ọmọdé kìtì Adébáyọ̀ àríyé pápọ̀ ṣìnà ọpọlọ ọpọlọ àyàtú ṣìnà ọpọlọ aláṣẹ Broadway hotel. àríyé pápọ̀ ṣìnà ọpọlọ aláṣẹ Broadway hotel. Bàbá Bàbá Yusuf, Bàbá Ibrahim, ó Bàbá Lábísí, ìrọ̀rùn ọlọ́bàbà kì alábí o. Ṣàìná àrílé máa tọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́bàbà Yusuf kò kí ẹ kí ẹ. Àwọn bàbá alábùdá ìwé. Bàbá Dùdá kì í gbà yín lọ́la. Lábùdá. Kò kí ẹ kí ẹ. Ṣàìná ojú ọlọ́tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ilé iṣẹ́ wọn. Wàhálà ẹ̀ ò ní já sọ́sọ́. Aláṣẹ Broadway hotel. Àdúrà ẹ̀ kì í gbà àgbẹ̀. Aláṣẹ Ṣíra. Lákùdà lórí kí ẹ ìyàwó. Bàbá ìgbàlọ́lá. Bàbá ìgbàlọ́lá. Àríyé pápọ̀ ṣìnà ọ̀pọ̀lọpọ̀. Ìgbàdélé ẹ̀bá mi kálá Elúwà. Ọ̀tọ́rìtì ìfẹ́ bàbá mi ti jà fún mi. Ṣìnà ọ̀pọ̀lọpọ̀. Òun la rí lè pápọ̀ ṣìnà ọ̀pọ̀lọpọ̀.
ọ̀nà bàbá Yéṣubù bàbá kìlá ṣìnà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ bọ́lá nílé ní ìrúkà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ ọtí olówó ní ìrúkà ìyá gbà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ drínkì olówó ní ìrúkà ìyá gbà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ bàtí àpà lọ́wọ́ ẹ̀ àpèwọ́ fún mi ọtí ní ìrúkà ìyá gbà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ ọtí ọba ní ìrúkà ìyá gbà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé sọ̀rọ̀ ọtí ìrúkà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba bíbí àwùjọ àjọjọ kí lọ́kùn tí ìrúkà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ ọdún ìṣàkóso tí ìrúkà ṣìnà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tẹ́lẹ̀ owó bá ti gbà lọ́wọ́ èèyàn tó ti ṣàmìsí apàdé lọ síwájú ọmọ nírú àyájú ṣìnà ọ̀pọ̀lọpọ̀ ọtí irú kàwálé bíbù ṣìnà ọ̀pọ̀lọpọ̀ ó ní special wine kan nílẹ̀ yìí olówó ló kù olú ẹ̀ ṣìnà ọ̀pọ̀lọpọ̀ ló bá jẹ́ ọmọ jayéjayé tó máa ń ju burú tí òun. My name is Ayo Olaiya. I'm an actor and a filmmaker. I'm wishing every one of you Happy New Year and keep watching Moondew TV. Moondew TV is the best. Just keep watching. Oshamo, Masun. Moondew, are you there? Masun John. Ebami kama shehu, ashe, no, ashe. Moondew TV, one love. I love you all. And guys, keep watching Moondew TV for all the latest updates. You don't want to miss it. Everything will be showing live on Moondew TV. Thank you very much. So I want to wish you Happy New Year and God bless us. And shout out to Moondew TV. Hi guys, good evening. My name is Pretty Fola and I want to give a shout out to Moondew TV. Keep on watching Moondew TV. God bless you all. Happy New Year once more again. God bless you. Yeah, what up, guys? My name is Rotimi Salami. Stay tuned to Moondew TV. orúkọ mi ni Lanre Tẹríba mo dẹ̀ fẹ́ ṣe àsìkò yìí sọ fún yín pé ẹ máa wo Moondew TV ẹ má gbó kúrò TV station tó dá ní o. Thank you. Hello people, my name is Owela Ademola. I'm a filmmaker, a movie director and an actor. Keep watching Moondew TV. Do not touch the dial. Love ya. ẹ má yí kúrò ń bẹ̀ Moondew TV oníkẹ́ máa wò Moondew TV Moondew TV ẹ wò ẹ má máa bá bẹ́ẹ̀ má máa rí bẹ́ẹ̀ sàkáìmọ̀ sàsáírì tààrà sí mọ́ Moondew TV oníkẹ́ máa wò. Thank you. May 2023 be a blessed year for every single soul. And this one is for Moondew TV. Don't touch that dial. Keep watching and you enjoy yourself. Trust me. Hi people, this is Bimbo Thomas aka Nike Mogeto. Keep watching Moondew TV. Do not change the dial. Thank you. Ẹ̀yin tèmi nílé lóko ní gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ máa wo Moondew TV. Moondew TV ló ń sọ lọ́wọ́lọ́wọ́, ẹ má yí kúrò, stay tuned. Moondew TV. Moondew TV, showcasing African entertainment. Moondew TV, showcasing African entertainment.